mọ́lẹ̀ náà lè ó ti rí òṣùpá ebi òkùnkùn bá wà àkọsẹ́ni ó lè rọ́ṣùpá mẹ́ torí bí alukurani kan ní asọ́nsẹ̀ àwọn akéde kalikọ̀mọ́ra oorun gan fúnra rẹ̀ bí ọba múra dáadáa kò lè lé òṣùpá bá njẹ́ ń pè ní geography lọ́dọ̀ àwọn ní ilmọ̀ geography nù. ṣebí mr fuji ló fọ òṣùpá jọba àwọn ayé gbọ́ inú gbogbo ayé dùn sí tẹ́rẹ́tọ́rì ti ṣáà. àyàtọ̀ kò ní wa àyàtọ̀ wa àyàtọ̀ láti sàyẹ̀dì òṣùpá ní jáde ní ẹnu rẹ̀ ìbò kan sí wa kó tó pé mẹ́ta. àbúlà aláàyè kí n lọ sàyẹ̀dì òṣùpá alábẹ̀rẹ̀ orí. gbogbo ìjọba kí ìtumọ̀ aláwo lọ ẹni wá rí ìbáraẹni òṣùpá òṣùpá tọ́lọ̀ ti fi hàn tẹ́lifùrá ni dáhà fi rọ́tọ̀ mo ní alùpùrá ni sọ pé yẹ́sọ́sọ́ yẹ́ bàbí dáhà antoni kalikọ̀mọ́ra èyí tó jẹ́ pé ọlọ́run fi hàn pé òṣùpá tó lágbára ju òòrùn lọ kọ́lọ́ má lè kí okòkun náà kọ́ wọnú ìmọ́lẹ̀ ti òṣùpá lẹ́jọ́ mahama. bẹẹni bàbá ara ìṣàyẹ̀dọ̀ òṣùpá tí wọ́n wọlé ẹnìkan pè lọ́wọ́ mi pé ó ń yá bàbá tán tètè.